tètè lọ mú sọ àlọ́ fẹ́ ìtọ́jú ńlá ẹni bá pé Jésù Jésù tó tún wá ṣe yéèpá ó láàrùn ọpọlọ ètò ní ojú àrùn ọpọlọ ó láàrùn ọpọlọ ó láàrùn ọpọlọ ẹni bá ń pe Jésù Jésù tó tún wá ṣe yéèpá ó láàrùn ọpọlọ ìwọ kan wò mí ò ń gbọ́ mi ó ń pe Jésù lọ́sàn ó ń ṣe aláwo lóru ó ń lọ sẹ́gbẹ́ àjẹ́ ó ń lọ sẹ́gbẹ́ oṣù ó ń lọ sẹ́gbẹ́ òmìnir Ọlọ́run ní kò jáwọ́ ń bẹ̀ ìbárẹ́ ayé nìṣọ̀tàn Ọlọ́run bẹ́ẹ̀ ni ìbárẹ́ wo ló wà láàrin Bélíálì àti Ọlọ́run kò sí ìbárẹ́ kankan láàrin òkùnkùn àti Sátánì àti Ọlọ́run tó bá máa jọ́ ṣàká tó bá máa jọ́ ṣòko ọ̀ṣàká ṣòko Ọlọ́run ò fẹ́ ó ní torí pé òpó náà òtútù ó ní máa pọ̀ jáde lẹ́nu mi Ọlọ́run ní pè mí àti ẹ̀dá mi ìwọ tó ń gbọ́ mi ó ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nígbà kan rí ó sì ń pẹ́ra ẹni ìránṣẹ́ lọ ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti gbọ̀jẹ̀gẹ́ ó ti lọ wẹ́jú bẹ́ẹ̀ ni ó ti lọ tẹ́ǹdì ó dẹ̀ ṣètò Ọlọ́run mọ́ ṣùgbọ́n ó sì ń pè é léyàn Ọlọ́run àkókò sì wà fún ẹ láti ronúpìwàdà torí pé tí Jésù bá dé ò ní lè lọ bẹ́ẹ̀ ni ò ní ṣàṣedànù padà sọ́dọ̀ Jésù ó ti lọ wẹgbẹ́ awo ó ti wẹgbẹ́ ìmùlẹ̀ torí pé ó fẹ́ kéré òpó ní chọ́ọ̀chì yẹn ó ti lọ ṣàwọ́rò Ọlọ́run ní kó padà sẹ́sì àárọ̀ jáwọ́ nínú iṣẹ́ ibi bẹ́ẹ̀ ni jáwọ́ nínú ẹgbẹ́ ìmùlẹ̀ ìwọ tó ń wò mí tó ń ṣe ẹgbẹ́ oṣù ẹgbẹ́ àjẹ ẹgbẹ́ ìmẹ̀rẹ̀ lẹ́bọ̀ lóhùn ìwọ tó ń ṣe hookup tó ń ṣàgbèrè tó ń ṣe ọkọ mi òkú kọ́ńbọ́ọ̀dù tó ń kóbìnrin kiri tó ń ṣe èrédè òru tó ń mutí para bẹ́ẹ̀ ni tó ń mú tó ń mu sìgá gbogbo iṣẹ́ pálapàla yẹn Ọlọ́run fẹ́ ká jẹ́ mímọ́ bóun ṣe jẹ́ mímọ́ ó ní ẹ jẹ́ mímọ́ bí èmi bàbá yín lọ́run ti jẹ́ mímọ́ lónìí Ọlọ́run pè mí àti ẹ sí àjọ ìrònúpìwàdà ó ní bí àwọn èèyàn mi tí a bá tẹ̀ ń perúkọ mi náà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n bá kọ ọ̀nà ẹbí wọn sílẹ̀ ó ní òun ó gbà wá òun ó darí ẹ̀ṣẹ̀ wa jù òun ó gbọ́ àdúrà wa Ọlọ́run ké pè é lẹ́ni pé kó o yí padà kó o padà wá lé bẹ́ẹ̀ ni kó fi ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó fi ọ̀nà Sátánì sílẹ̀ kó fi ẹgbẹ́ awo sílẹ̀ kó fi gáǹgì sílẹ̀ kó fi ẹgbẹ́ ìmọ̀sẹ̀ sílẹ̀ kó wá sọ́dọ̀ Jésù ìwọ tọ́lọ́run dá ẹ lọ́kùnrin tó sọ́ra ẹ lóbìnrin ìwọ tọ́lọ́run dá ẹ lóbìnrin tó sọ́ra ẹ lọ́kùnrin Ọlọ́run ké pè é lẹ́ni pé kó yí padà kí ìparun kó má bàa wá sórí ẹ lójijì Ọlọ́run kò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú padà fi ayé rẹ fún Jésù lónìí Ọlọ́run yóò sì gbà ọ́ tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ ni ayọ̀ ń bẹ lóde ọ̀run fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà ayọ̀ ń bẹ lóde ọ̀run fún ẹlẹ́ṣẹ̀ tó ronúpìwàdà o Jésù fẹ́ràn rẹ wá sọ́dọ̀ Jésù lónìí ọ̀la lè pẹ́ jù.